Ìjàkùmọ̀ kì í rìnde ọ̀sán, ẹni tá a bíire kì í rìnde òru. Mo kí ẹ̀yin aráalé pé ẹ kú àmójúbà bàbá lábúlé, akọ́mọlówe, arìnmásanwó ẹnu nítorí ìdágìrì ọ̀rọ̀. Òwe Yorùbá tí mo fẹ́ ṣàlàyé rẹ̀ lónìí, òun ni òwe Yorùbá tó sọ wípé ìjàkùmọ̀ kì í rìnde ọ̀sán, ẹni tá a bíire kì í rìnde òru. Ẹran tí à ń pè ní ìjàkùmọ̀ ní ilẹ̀ Yorùbá òun rèé. Ẹran tẹ́ ń wò yìí ní agbègbè Abẹ́òkúta àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀ ni wọ́n ti ń pe ẹran yìí ní ìjàkùmọ̀. Ní àwọn abala bòmíì, àwọn apá ibòmíì, wọ́n ń pe ẹran tẹ́ ń wò yìí, wọ́n ń pè ní ọlọ́gẹ̀dẹ̀. Àwọn mìíràn tilẹ̀ ń pe ẹranko yìí, wọ́n ń pè ní ẹtà. Àwọn olóyìnbó ni wọ́n ń pè ní sívẹ̀tì. Orílẹ̀-èdè Uganda ni wọ́n ti ṣe àwárí orúkọ tí wọ́n ń pè ní èdè èbó. Sívẹ̀tì orílẹ̀-èdè Uganda ni wọ́n ti ń pe ẹranko yìí ní sívẹ̀tì. Ìdí rèé tí Yorùbá tó fi máa ń lo ẹranko yìí láti fa òwe wípé ìjàkùmọ̀ kì í ṣe ẹran ìlú kan. Nítorí wípé oríṣiríṣi ìlú ni wọ́n ti ń ṣe àwárí ẹran yìí tí wọ́n sì ti fún un ní oríṣiríṣi orúkọ. Ní apá ibìkan ní ilẹ̀ Yorùbá, Abẹ́òkúta àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀ ni wọ́n ti ń pe ẹranko yìí ní ìjàkùmọ̀. Ìjàkùmọ̀ yìí òun ni wọ́n fi ń pa òwe tí mo fẹ́ yànnàná rẹ̀ lónìí, tí òwe Yorùbá ọ̀hún sọ wípé ìjàkùmọ̀ kì í rìnde ọ̀sán, ẹni tá a bíire kì í rìnde òru. Ẹranko tẹ́ ń wò tí à ń pè ní ìjàkùmọ̀ yìí, ẹranko ọ̀hún kì í rìn ní ojúmọmọ, kì í wá àtijẹ àtimu rẹ̀ ní ọ̀sán gangan bí kò ṣe òru gànjọ́. Ẹranko yìí ó ní ìfi ara jọ ara pẹ̀lú ajá, ìrí rẹ̀ ó jọ ajá, ìrìn rẹ̀ ó jọ ajá, ìjẹun rẹ̀ bíi ti ajá ni, ìbímọ rẹ̀ bíi ti ajá ni, ìrìnkèrindò rẹ̀ bíi ti ajá ni. Ó jẹ́ ẹran aláwọ̀ méjì, àwọn kan á tún máa pè ní oníkàlánkìní, aláwọ̀ méjì. Ẹran tẹ́ ń wò yìí, bí mo ti sọ, láàrin aago 9 alẹ́ sí aago 5 ìdájí ni ó máa ń ṣọdẹ tirẹ̀ tó máa ń wá ohun tí yóò jẹ. Oúnjẹ tí ẹranko yìí sì máa ń sábà ń jẹ, òun náà ni kòkòrò bíi ìsáwùrú tó bá wà ní etí odò, àti kó jẹ àwọn ẹranko bíi ẹranko ẹgbẹ́ rẹ̀. Ìdí rèé tí àwọn olóyìnbó tún fi ń pe irú ẹranko yìí ní carnivorous animal. Ẹranko tó ń jẹ ẹranko ẹgbẹ́ rẹ̀, òun ni ẹranko yìí. Ẹranko tẹ́ ń wò yìí, òun ni a fi ń pa òwe tí mò ń ṣàlàyé yìí, pé ìjàkùmọ̀ kì í rìnde ọ̀sán, ẹni tá a bíire kì í rìnde òru. Bẹ́ẹ̀ ṣe wo fídíò yìí, ẹ bá mi share rẹ̀ fún àwọn ènìyàn káàkiri. Àwọn tí wọn ò rí ìjàkùmọ̀ rí, tí wọn ò mọ ẹran tó ń jẹ́ ìjàkùmọ̀. Ìjàkùmọ̀ rèé, àwọn mìíràn sì mọ̀ sí ọlọ́gẹ̀dẹ̀, àwọn mìíràn mọ̀ sí ẹtà. Òwe Yorùbá tí à ń ṣàlàyé yìí, ìdí tí Yorùbá fi máa ń lo ẹran yìí láti fi pa òwe ọ̀hún, òun ni pé òru ni ó máa ń wá àtijẹ àtimu rẹ̀ káàkiri. Ìdí rèé tí Yorùbá fi ń lò láti fi pa òwe ọ̀hún. Òwe tí Yorùbá ń lo ẹranko yìí láti fi pa ó pọ̀. Nígbà míì wọn a tún máa ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bíi pé ìjàkùmọ̀ kì í ṣe ẹran ìlú kan. Nígbà míì ẹ̀wẹ̀, wọn a tún máa fi pa òwe, ìyẹn ìjàkùmọ̀ tẹ́ ń wò yìí, wọn a tún máa fi pa òwe pé ẹtà ní kọ́kọ́ tà kí ọmọ ẹranko tó jí. Ìdí ni wípé kí gbogbo ẹranko tó kù kó tó jí láti wá àtijẹ àtimu, ẹtà ó ti jáde ní òru, kílẹ̀ ò tó mọ́, yóò ti jẹ tí yóò jẹ, yóò ti padà sí inú ilé rẹ̀ kó tó di pé àwọn ẹranko yòókù ó bẹ̀rẹ̀ sí máa jáde ní inú ihò àti ní ibi gbogbo tí wọ́n bá fara pamọ́ sí. Ìjàkùmọ̀ tí à ń sọ yìí, inú gbódú ni ló máa ń gbé. Nínú igbó tó bá dí dáadáa, pàápàá tí igbó ọ̀hún bá wà ní bèbè odò. Ìjàkùmọ̀ tá à ń sọ yìí, ó tún jẹ́ ẹranko kan tí ó máa ń ṣe ìgbọ̀nsẹ̀ sí ibi tí òkìtì ọ̀gán bá wà.
òkìtì ọ̀gán ńlẹ̀ ń wò yìí, ibi tí ìjàkùmọ̀ tó máa ń ṣe ìgbọ̀nsẹ̀ sí òun rèé. Òwe ọ̀hún tí Yorùbá wa máa ń fi ìjàkùmọ̀ yí pa wípé ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni tá a bí ire kì í rìn di òru. Ó jẹ́ òwe tí Yorùbá máa ń lò láti lè jẹ́ kí ọmọlúàbí kó fi ọwọ́ sí ibi tí ọwọ́ mọ́ gbé, láti lè jẹ́ pé kí ọmọlúàbí, ọmọ gidi, kó má bàa kó ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí kí ó má bàa kọ́ ìwàkiwà. Ìdí rèé tí Yorùbá fi máa ń lo ìjàkùmọ̀ yìí láti pa òwe tí mo ṣàlàyé rẹ̀ yìí wípé ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni tá a bí ire kì í rìn di òru. Ẹ ṣeun, ó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run ọba ní fún wa ṣe. Láìpẹ́ ẹ ó gbójú wo ọdẹ tó pa ìjàkùmọ̀ ní ìkànnì Baba Lábúlé TV, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàn ńlá ti gbọ́ pọ̀n. Ẹ gbọ́ fúngbá fúngbè lẹ́nu ọdẹ tó pa ìjàkùmọ̀. Ẹ bá mi subscribe sí péjì yìí tẹ́yin ò bá ti subscribe sí péjì yìí, Baba Lábúlé TV. Ẹ ṣeun o, Baba Lábúlé lórúkọ mi, akọ́mọlówe, arìn má sanwó ẹnu, nítorí bá méjì kọ́, nítorí ìdágìrì ọ̀rọ̀ ni.